Hi everyone, welcome to my channel. Èmi ni Chief Doctor Ọláyẹnìkan Fápòǹdà Ṣàjọwá Ọ̀rúnmìlà nílùú Ìjìn Èkìtì. Èmi la jẹ́ ọmọ ajé fọwọ́ ẹ̀fà ranú. Ìfà ni mo jí ń dá lójoojúmọ́, mi ò níṣẹ́ mi jùlọ, mi ò lóko, mi ò lódò, mi ò lọ sọ́fíìsì ìjọba. Ẹ ṣe bàbá, ẹjọ́ ibo gbogbo ni ẹ fi ṣe ibùgbé sáà. Ìbàdàn ni mò ń gbé, ṣùgbọ́n tó bá ti ń ṣe nǹkan ìyẹn nǹkan rí nílùú mi, mo gbọ́dọ̀ wà ń bẹ̀ máa present ara mi. Màá wálé wá máa wo gbogbo nǹkan tó ń ṣe láti bá wọn gbárùkù ti nǹkan rere tí Ìjìn ń ṣe. Ìbàdàn ni mo bẹ́ẹ̀sì sí. Ìgbélé tí máa ń dá àwọn àlejò lóhùn ṣé Ìjìn ni àbí Ìbàdàn sá? Tí n bá dé Ìjìn bí, màá dá àlejò lóhùn. Tí n bá dé Ìbàdàn, mo ti lọ́fíìsì, mo ti ń dá àwọn èèyàn lóhùn bẹ́ẹ̀. Mo ti ń tó jẹ́ consultation room. Ẹjọ́ bàbá, kí ni Ifá jẹ́ o? Yes. Ifá ni ọ̀rọ̀ tí Olódùmarè fi dá ilé ayé àti òde ọ̀run. Ọlọ́run sì ni ọ̀rọ̀ ọ̀hún. Tí babaláwo bá gbọ́ pẹ̀lẹ́ báyìí tí wọ́n náà fẹ́ dábàá fẹ́ nìkan, à ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Olódùmarè ni, torí Ifá ò lójúbọ. Ifá ò lójúbọ o. Ọ̀rúnmìlà ló fi ikin rọ́pò ara ẹ̀ tó ní ká máa ké pè ń bẹ̀ nígbà tí ọ̀rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ nílé Ifẹ̀ lọ́jọ́ sí tán bẹ́ẹ̀ tí ò padà wá mọ́, ó fi ikin rọ́pò ara ẹ̀. So Ifá ni ọ̀rọ̀ tó Olódùmarè fi dá ilé ayé àti ọ̀run. Ọwọ́ Ọ̀rúnmìlà lÓlódùmarè gbọ́rọ̀ lé lọ́wọ́ láti wá dá ilé ayé ńgbà tí ilé ayé kún fún ẹ̀kún omi tí ò sí kankan tí gbódà júùjú tó dẹ̀ láwọn oríṣiríṣi nǹkan tó ló ń gbà ìtàn fi dá ilé ayé. Ìgbà tí Olódùmarè dá ilé ayé tí Ifá tá ń sọ ẹ́ kò légigun o, kò ní nǹkan kan, Ọ̀rúnmìlà máa ń gbé tó máa ń sọ̀rọ̀ sí létí, ṣùgbọ́n ọ̀rọ̀ Olódùmarè ni, òun ló represent Olódùmarè láti ọ̀run ló ń gbé káàkiri. Ìgbà tí tó ìyá tí gbogbo ẹ̀ dáradára tán ti ṣe Ọ̀rúnmìlà tó náà ò lè ba aṣọ ọwọ́ òun jẹ́ ló fi kin rọ́pò ara ẹ̀ pé ibi ìrìnkẹ́ tẹ máa pè ń bọ̀, nǹkan tẹ bá ti bẹ̀rẹ̀ ń bí ẹnu Ifá lẹ ti gbọ́, ẹnu Olódùmarè lẹ ti gbọ́. So Ifá ni nǹkan tó Olódùmarè fi dá gbogbo ilé ayé pátápátá the whole universe láìkú ẹyọ. Ní ìbẹ̀rẹ̀ ilé ayé ojú kan lọ gbogbo ayé wà, tòyìnbó àti dídú àti gbá àtàwọn ojú kan lájọ wà, bó mọ Ifá tó support ẹ̀ bó mọ́ ọ́ lájọ wà. Ó ní bí ilé ayé ṣe túká nífẹ̀ẹ́ àkọ́kọ́ nìyẹn o, torí ìfẹ́ ti pọ̀ báyìí tá ìdúkà tó débi tá a wà ẹ́. Ilé ayé túká ń gbà yẹn ni lo òyìnbó ìfi lọ, lẹ́yìn ìdídú fi lọ, làgẹ́nẹ́ kan ti lọ, ẹ̀yìn tó ìgbèdè èdè Haúsá jáde, èdè Ìgbò jáde, Yorùbá èdè China Chinese gbogbo ẹ̀ Indians gbogbo ẹ̀ jáde. Ìgbọ́ tá bá oníkàlùkù lọ sí tiẹ̀ bí ilé ayé ṣe fọ́ká ní Ifá ló sì ń ṣe gbogbo ẹ̀ ń gbà yẹn. So gbogbo Ifá la fi tẹ gbogbo ilé ayé dó, kò sí ìlú tí ò ní bọ́n ṣe tẹ̀ wọ́n dó lódù tó nílùú kọ̀ọ̀kan. Gbogbo nǹkan tán ṣe nílùú tó ní nǹkan kó tẹ̀ wọ́n dó, tẹ́ kó lódù Ifá kọ̀ọ̀kan tó tẹ gbogbo nǹkan dé nílùú. Wọ́n ní Odùfà ló tẹ̀lú báyìí jẹ́, Odùfà ló tẹ̀lú báyìí dé. Irú eégún tí mo sọ lẹ́ẹ̀kan bá tán ti fúnfà, Ògúndáṣẹ́ ló fún Ìjàn léégún nílé Ifẹ̀. Oníjàn náà fún léégún, Ògúndáṣẹ́ ló fún Ìjàn léégún nílé Ifẹ̀. Tán fún Oníjàn léégún ni o. So kò dẹ̀ síbi tẹ́ ti lè kí eégún kán máa dárúkọ Ìjàn. Wọ́n mọ̀, ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ ìlú alágbára ti jáde dẹ́ pé eégún alágbára ibẹ̀ náà ń sọ déégún o. Ṣùgbọ́n tán fún eégún láti Ifẹ̀ náà ti fún Ìjàn léégún tí gbogbo ẹ̀tọ́ a máa suyọ lójú. So Ifá jẹ́ ìbẹ̀rẹ̀ tí Olódùmarè fi dá ilé ayé tó. Olódùmarè ló ń jẹ́ Ifá. The messages of the Olódùmarè to the whole universe ò là ń pè ní Ifá. Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ ń lọ Ọ̀rúnmìlà ló kó dání, ọwọ́ ẹ̀ la ti ń béèrè. If you want to consult Ifá now, fẹ́ béèrè lọ́wọ́ Ifá, fẹ́ ṣàyẹ̀wò ẹ̀kú ẹ̀rùn, ọ̀rọ̀ ọjọ́ yẹn la ń béèrè lọ́wọ́ Olódùmarè tó ń jẹ́ àbẹ̀ lọ́wọ́ Ifá. Kì í ṣe ọwọ́ Ọ̀rúnmìlà la ti ń béèrè, ọwọ́ Ifá la ti máa béèrè. Ṣùgbọ́n Ọ̀rúnmìlà fi gbogbo wọn fi rọ́pò ara ẹ̀. Ẹ ṣeun sá, ẹjọ́ ẹfẹ́ ló bá pé ó láwọn ojú Ifá tó sọ̀rọ̀ nípa kọ̀ọ̀kan náà rọ̀ yín lẹ́ẹ̀kan yẹn nípa ìwà ṣe wà papọ̀ bá ṣe fọ́nká. Bẹ́ẹ̀ni. Àwọn ọmọ Yorùbá máa fẹ́ mọ ìtumọ̀ sí. Ní odù mímọ́ Olódùmarè dẹ̀ sí fìlà ní fún Olódùmarè àti fún Ọ̀rúnmìlà. Ó ní ìgbín ló ṣe kọ́dúkọ́dú gigi. Olóòdú ló ṣe pẹpẹ dúdú orin. Babaláwo láàgbọn ìrègún.
ó ní fáfin ìnàmù tí yóò jọlọ́jà Ọ̀ọ̀ni. ìgbé ló so kọ́dúkọ́dú gugi òtúlọ́jà ní gbórígbórígbí rorí mo ní ó ní fáfin ìnàmù tí ṣọlọ́jà Ọ̀ọ̀ni. wọ́n ní ìwọ ọlọ́jà Ọ̀ọ̀ni gbogbo ayé ló wà níbi kan gba ojú kan lájò kó sí o àti ìpínyà kò sí ìkà tó ń jẹ́ Amẹ́ríkà kò sí ìkà tó ń jẹ́ London kò sí ìyẹn ló ń jẹ́ Japan. ìwọ ọlọ́jà Ọ̀ọ̀ni òun béèrè àlàáfíà bí ìlú jẹ́ máa jẹ́ wọ́n ní kó rúbọ kí ìlú mọ̀ bá fọmọ lórí ó ní kó òun rúbọ èkó tó máa fi rúbọ wọ́n yàn fún ó ní kàkà tó wọ́n á fi rú ọ̀nà òun fẹ́ kọ́lé tó máa kan Olódùmarè lóde ọ̀run. ilé yẹn ló ń kọ́ lọ bó ṣe dókè lọ́hún èṣù ní àgbómo ní àfàkọ́ ní ọ̀pẹ̀rẹ̀ mọ́ náà pọ́n tó náà tẹ̀gẹ̀tẹ̀gẹ̀ mo ló di kan àdáwọ́ náà kàkọ́ ní ọjà wò tó dò. ó ní irin ńlá tẹjọ́ ọ̀pọ̀ ó ní kèrègbè yá létúbó wọ́n ní ta olúbọ̀ wọn lóṣù kan ọlọ́jà Ọ̀ọ̀ni tí ṣe ọlọ́jà Ọ̀ọ̀ni wọ́n ní tí olúbọ̀ ní kò rúbọ ilé ìdìbò rẹ ní kí èṣù gbé sí ilé yẹn bí ilé yẹn ṣe ń wó bàtà tó ní oríṣiríṣi èdè ń bọ̀ látòdì ọ̀run. àwa méjì tá báyìí ti gbé ìdára wa lábẹ̀ sí túkátà lọ ń tẹ̀dó ní ìlú oríṣiríṣi bẹ́ẹ̀ ni ìlú ti fọ́ká tó òyìnbó lọ tí gbogbo wa lọ tó ní kálukú tá a bẹ̀ sí tẹ̀dó tí ìlú oríṣiríṣi dòdì títí dèní bá a ṣe fọ́ká nìyẹn o bí Ifá àwọn ṣe jẹ́ nìyẹn. ẹ̀dọ̀ ṣé Ifá yẹn ní ojú tó tẹ̀. ọba rẹ tẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ nínú Ifá ọba rẹ tẹ̀. ẹ ṣe bàbá ẹjọ bàbá àwọn èèyàn máa ń sọ pé ṣètìú ó fẹ́ bá a jọ nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan ẹjọ ṣé ṣètìú jẹ́ kankan tó jẹ́ Ifá ni àbí ó ní kàn wá ní. lóòótọ́ sẹ́rìmẹ̀ pé mo ní nígbà tí ilé ayé dàrú lórí kìrìsì ìlú lọ dáró lóríṣiríṣi tán múra wọn lọ. lóòótọ́ ni àwọn mùsùlùmí sẹ́rìmẹ̀ pé tí n bá dé bí ibà ẹ̀ tí n bá pè mí sójúgbò lọ dáfá tí wọ́n bá dán wọ́n lè máa sọ pé Ifá ló wá wọ́n babaláwo tó wá yẹn babaláwo tó wá wọ́n lè máa dárúkọ máa sọ pé Ifá wá lóòótọ́ ní ṣètìú wà òun náà làwọn mùsùlùmí pè ní Ifá tí èèyàn gbọ́dọ̀ takò wọ́n torí pé ó ní bó ṣe ṣe wọ́n rí mẹ́ pé bẹ́ẹ̀ lórí ló jẹ́ kán pè ní Ifá bí tí wọ́n yẹn ṣe jẹ́ nìyẹn tòótọ́ ni. ẹ ṣe bàbá ẹ jọ̀ọ́ ǹjẹ́ Ifá yìí ǹjẹ́ ó jẹ́ ẹ̀sìn ni àbí ó kàn jẹ́ àṣà. ṣe rí Ifá ò kì í ṣẹ̀sìn spirituality yàtọ̀ sí religion àbóyè yìí àwọn ènìyàn ló ìfẹ́ wá sọ gbogbo nǹkan di gbá àwo ọjọ́ ẹni mẹ́kún mo sọ pé Ọ̀rúnmìlà ló lọ kọ́ àwọn ọmọ Olúmọlẹ̀ wá lílé ayé lẹ́ẹ̀kan látòdì ọ̀run ńgbà tó ń kó wọn bọ̀ tó ọ̀nà di ó lẹ́ni tó lànà lára àwọn ọmọ Olúmọlẹ̀ wọ̀nyẹn. Ifá ò kì í ṣẹ̀sìn rárá àwọn kan ló fẹ́ sọ́dà ẹ̀sìn kì í ṣẹ̀sìn rárá ṣùgbọ́n tá bá sọ pé àwa tá à ń bọ Ifá àwa tá à ń sin Ifá àwa tá à ń sin òrìṣà a lè sọ pé Ifá òrìṣà worshippers bọ̀tí ńgbà táwọn òyìnbó ti kéṣe wọn dé tí tán mú táwọn western kìíní dé àwọn western religion dé táwọn náà sọ pé Christianity eléyìí náà ṣẹlẹ̀ pé sábà wo Bíbélì gan náà New Testament lóye Christianity ṣe bẹ̀rẹ̀ ní the street of Antioch with the Paul so tẹ́bàdé wọn àwọn mùsùlùmí náà àwọn náà kó tí wọ́n wá wọ́n ní Islamic religion ẹ̀sìn tí wọ́n pé èdè ní òyèdè Ọlọ́run kan ṣoṣo ní gbogbo wa ń sìn ṣùgbọ́n bá a ṣe ń sìn ọ̀tọ̀ọ̀tọ̀ Ifá dúró gẹ́gẹ́ bí Olódùmarè ọ̀rọ̀ tí Ọlọ́run fi dá ilé ayé àti di ọ̀run so bó ṣe jẹ́ nìyẹn torí Ifá ò lójúbọ